àánú abiyamọ ṣe mí iná ọmọ ò ní jọ̀wọ́ tó ń pín fọ́nrán yìí iná ọmọ ò ní jó mi wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu náà lé rẹ̀ bẹ́ẹ̀ ni wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu náà lé mi ẹrù tàlábíamọ kì í tú wọn ò ní gbé ka yín mọ́lé ẹrù tàlábíamọ kì í tú wọn ò ní gbé ka mọ́lé. àti dáná tán àti ṣe gbogbo nǹkan tán o ẹgbẹ́ yìí lé mi lọ́wọ́ sọpamọ́ ní kú o àná ni mo tó gbọ́ o wọ́n tó lọ́gbọ̀n rẹ̀ náà wà lọ́sítà ọlọ́sàánú mi. Òkodoro Yorùbá tẹlifíṣàn. ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kálẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá ìkànnì Òkodoro Yorùbá tẹlifíṣàn ibẹ̀ gangan náà ni ẹ já sí abẹ́yìn arọ̀ yìí ní ọ̀pọ̀lọpọ̀ pé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán yìí ẹ má bá a share ẹ má bá a comment ẹ subscribe fún wa ẹ tan notification button sílẹ̀ nítorí àwọn fọ́nrán míì tí ó máa wọlé ojú tí ẹ fún wòwò nìfọ́ etí tí ẹ fi ń gbọ́ wa kò ní dì ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ̀lé wa. ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ akíyín o kú aráfẹ́rakù ìkan nínú àwa adẹ́rìn-pòṣónú lórí ẹ̀rọ ayélujára pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ gbogbo adẹ́rìn-pòṣónú ibẹ̀ akíyín kú aráfẹ́rakù ìkan nínú wa tí a mọ̀ sí Samad tí gbogbo èèyàn mọ̀ sí Sanku comedy agbàdúrà ní sọ́dọ̀ Ọlọ́run pé iwájú tó dojú kọ kó dáa ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ fọ́nrán kan ni mo rí tó ṣe mí láàánú púpọ̀ torí náà ni mo ṣe jáde láti wá sọ̀rọ̀ mo gbàdúrà fẹ́yìn abiyamọ lágbọ́rọ̀ lọ́wọ́ bá ògúnná gbòǹgbò ọmọ yín wọn ò ní gbà mọ́ yín lọ́wọ́ màmá wa tí ń ṣe màmá Samad màmá Sanku comedy wọ́n bá wa sọ̀rọ̀ àánú abiyamọ ṣe mí omi jábọ́ lójú mi mo rántí ọjọ́ tí mo ti sunkún gbẹ̀yìn nígbà tí bàbá mi jáde láyé ṣùgbọ́n gbà tí Sanku comedy jáde láyé omi bọ́ lójú mi pé ọmọkùnrin tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa jayé orí rẹ̀ ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tó wá pàdé kú lọ́nà ṣùgbọ́n àdúrà tí mò ń gbà ní pé kọ́lọ́run ọba kó rọ àwọn òbí rẹ̀ ní inú. Samadi yìí tí a mọ̀ sí Sanku comedy ó ṣe dáadáa púpọ̀ láàrin ọmọ ìyá rẹ̀ ó ṣe dáadáa púpọ̀ láàrin ẹbí ó ṣe dáadáa púpọ̀ láàrin àwọn ọ̀rẹ́ nítorí pé tẹ́ ẹ bá rí bí àwọn ọ̀rẹ́ ṣe ń gbára yílẹ̀ yìí pé ìkan tó wọ́n dà lẹ́nu yìí Sanku comedy ló jẹ́ kí àwọn dà á òun ló mú ọmọ náà ló ní ẹ jẹ́ ká ṣe báyìí ẹ jẹ́ ká ṣe báyìí ó sì máa dáa ẹ má jẹ́ ká kánjú tó lóríire bá ti ń yọ̀ ẹ jẹ́ káwa náà ká máa báyọ̀ káráyé lè kí àwa náà kú oríire nígbà tí ó wá ra mọ́tò yìí a ò mọ̀ pé mọ́tò tí ó rà yìí ló máa gbẹ̀mí rẹ̀ a mọ̀ pé mọ́tò tí ó rà yìí ló máa rán sọ́run àrèmábọ̀ a mọ̀ pé mọ́tò tí ó rà yìí ló máa rán lọ sí ìrìn àjò tí ò ní padà wá sáyé mọ́ a mọ̀ pé mọ́tò tí ó rà yìí ló máa jẹ́ kó di èrò inú kòtò ní agbára Ọlọ́run ọba ohun tó máa pa wá ò ní hùn wá ohun tó máa hùn wá kò ní pa wá ọ̀rọ̀ mímọ́ Bíbélì kan sọ wípé àwọn kan béèrè wọn kò rí gbà torí wọ́n sì béèrè ọ̀pọ̀lọpọ̀ wa máa sọ pé mo gbàdúrà sọ́lọ́run mo gbàdúrà sọ́lọ́run mo gbàdúrà sọ́lọ́run mo ní mo fẹ́ kọ́lé kò fún mi lé mo gbàdúrà sọ́lọ́run mo ní mo fẹ́ ra mọ́tò kò fún mi mọ́tò Ọlọ́run lè rí i pé bóyá tó bá ra mọ́tò yẹn ló máa gbẹ̀mí rẹ̀ Ọlọ́run lè rí i pé tó bá ti kọ́lé yẹn ó máa yọ ayọ̀ pọ̀rọ́ òun ló máa gbẹ̀mí rẹ̀ torí ẹ̀ lọ́lọ́run ò ṣe fún ẹ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa máa wo Ọlọ́run bíi pé Ọlọ́run yìí ó kí àwọn kan ju àwọn kan lọ bẹ́ẹ̀ kọ́ lórí Ọlọ́run mọ ohun gbogbo sì lè ṣe ohun gbogbo Ọlọ́run sì mọ nǹkan tó lè jẹ́ ṣùtà fún wa tàbí tó lè pa wá lára ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ìyá Sanku comedy ká lọ gbọ́ nǹkan tí màmá náà sọ àánú abiyamọ ṣe mí iná ọmọ ò ní jọ̀wọ́ tó ń pín fọ́nrán yìí iná ọmọ ò ní jó mi wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu náà lé rẹ̀ bẹ́ẹ̀ ni wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu náà lé mi ẹrù tálábíamọ kì í tú wọn ò ní gbé ka yín mọ́lé ẹrù tálábíamọ kì í tú wọn ò ní gbé ká mọ́lé ẹ yẹ ká ní ṣe lọ́dọ̀ màmá Samad màmá Sanku comedy ọ̀hún ni. ìyẹ̀dá mi ò
ìrí ìgbẹ́pẹ́ tí mo rí mọ́ rèé níjọba mi sọ láàárọ̀ jẹta nù wọ́n ti délé epo kò sọ fún mi pé àwọn ń lọ bì kan ó kàn ní wọ́n mi mo ti pè é lálẹ́ àná ẹ̀ pvc ẹ̀dìbọ́yẹ̀ ti sùn ní tó bá di lọ́la tó bá ti dalẹ̀ màsà káàntì gbogbo nǹkan tẹ́ bá lè rí gbà àwọn lọ gbà àwọn eré mo ń lọ bì kan tó bá ti dalẹ̀ bá ń sẹ́ndì owó àti dáná tán àti ṣe gbogbo nǹkan tán o ẹgbẹ́ yìí lé mi lọ́wọ́ sọpọ́mọ̀ mi kú o àná ni mo tó gbọ́ o wọ́n tó lẹ́gbọ̀n rẹ̀ náà wà lọ́sibítà ọlọ́run ṣàánú mi gbogbo ọmọ nàìjíríà síjú àdúgbò mi o jíṣẹ́ jìyà gbogbo ìfọlọ́run gbọ́ mi lọ́wọ́ sókè jíṣẹ́ jìyà àtọ́mi àtànímọ̀ ń tà ọlọ́run ló gbé lọ́wọ́ sókè àtàbújá la ti kó wálé tó kó wálé tán bá ti kó wálé lọ́lọ́run sì ń ṣe kọ́mẹ́dì díẹ̀díẹ̀ ìṣe kọ́mẹ́dì díẹ̀díẹ̀ kọ́lọ́run tó wá sọ wípé gbogbo aráàlú mọ̀ báyìí o gbogbo aráàlú mọ̀ tẹ́lẹ̀ mọ́ mi wọ́n lè gbére báyìí o ìyá jẹ́ mi o gbogbo wọn lè gbé ṣàánú mi o ìdí ìborí wọn rèé o tòótọ́ mọ̀ nígbà mi sọ ń jẹ ìtanu láàárọ̀ jẹ ìta bí mo ṣe gbọ́ tí ẹni Sanku lásìdẹ́ǹtì mo ní lọ́bọ̀ ní sí ń bọ̀ ó pè mí tán láìpẹ́ yìí àmọ́ mi ẹ̀ lọ́gbà yín ogun lẹ́bàá gbá àwìn tó bá di lálẹ́ àsọ̀rọ̀ ìgbà yín sẹ́ǹdì owó ìbànújẹ́ rẹ̀ pọ̀ gbọ́ ìbànújẹ́ rẹ̀ pọ̀ gbọ́ Nàìjíríà ọmọ gbà o ònà ní ìkọ́kọ́ gbé lọ́wọ́ sókè nínú gbogbo àwọn yòókù Ọlọ́run ó ní wọ́n wọrí mọ́mí ẹ̀fọ́kàn balẹ̀ tí má ti yanjú ogun tí mò ń yanjú tán ìrà alẹ̀ yín kọ́lé fún mọ́mí ẹ̀fọ́ ibi ẹ̀wà tó bá ti yá yín tí mo rí mọ́ rè ó ti ní wọ́n bá ń wọ́nà ṣọ́ọ̀bù tí má ti rí ṣọ́ọ̀bù wọ́n wá rajà fún mi kí n mọ̀ tajà kí n mọ̀ tata mọ́ ó ní mọ́mí àtàtẹ̀ ń ta yín tì mí lójú àtàtẹ̀ ń ta yín tì mí lójú mo ní ṣàfọkàn balẹ̀ tí ń dájú ẹjọ́ lóun jẹ́ ọ̀dà tán lóun jẹ́ ọ̀dà tán tí ọ̀dà tán ni mo rí yìí o ìjọ mi dáadáa ni mo rí yìí o ní fọkàn balẹ̀ o ìjọ mi dáadáa ni mo rí yìí Olódùmarè ṣe èyí fún mi tán ó ṣe èyí fún mi tán o ìdí mo rí rèé ìdí mo rí ògbó Olódùmarè gbogbo ọmọ Nàìjíríà bí tí mo bára mi rèé o bí tí mo bára mi rèé ní ìjẹta o mo sọ fún mi pọ́ mọ̀ mi fún wọn ní ń tọ́jú rẹ̀ ni wọ́n ní ń tọ́jú rẹ̀ ni. ẹ̀yin èèyàn wa nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé ṣé ti rí nǹkan tí màmá Sanku comedy tí wọ́n sọ lórí bí Sanku ṣe ṣèlérí pé màmá mi ẹ fọkàn balẹ̀ gbogbo ìyàtẹ̀ tí ń jẹ láti ọjọ́ yìí ó máa dópin àtàrùn tẹ́ ń gbà yìí ẹ máa tó máa tàtà mọ́ ẹ máa wá nǹkan gidi ṣe màmá mi máa kọ́lé fún yín màmá mi máa ra mọ́tò fún yín àánú abiyamọ ṣe mí kọ́lọ́ má jẹ́ kí iná ọmọ kójó gbogbo wa o iná ọmọ ò ní jó yín iná ọmọ ò ní jó mi ẹ̀yin yẹn wá ìkànnì Òkodoro Yorùbá tẹlifíṣàn ibẹ̀ náà lè wà látàárọ̀ ẹ má bá a pín fọ́nrán yìí kó lọ nílé lóko káàkiri gbogbo àgbáláyé ojú tó fún wòwò ò ní fọ́ etí tí ẹ fún gbọ́ wa kò ní di Òkodoro Yorùbá tẹlifíṣàn ire o. Òkodoro Yorùbá tẹlifíṣàn kí ló fẹ́ tó bá ń bẹ̀ ìdí ọdún là bẹ́lẹ́jọ́ máa wò ó níbi gbogbo àti nígbà gbogbo ohun ọ̀tún dúró dè ọ́ ń bẹ̀ Òkodoro Yorùbá tẹlifíṣàn.